Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Àṣírí ìjẹ̀bú àti gàjí mo fẹ́ tún fún yín. Dókítà kan wá rí wọn. I shoot movie now. No. You can't just leave your head like this. I'll be trapped back in. Wọ́n ní bá ṣe lè ṣe irun máa wù náà ìró. Ó bá fún ọlá dress office. Náà bá lọ. Ìgbà tó ń débẹ̀. Ọkọ̀ gba wọn lábẹ́rẹ́ láwùjẹ. Lóòótọ́ ká máa fẹ́ tábàbọ̀dọ̀ lọ mọ́ra. Irun yẹn ń súnbọ̀ oòrùn. Bọ̀wọ̀ pápẹ́ ló gbà àrùbọ̀ ṣe gba abẹ́rẹ́ yẹn tán. Wọ́n máa wá kọ̀ tí ní abẹ́rẹ́. N bá pe gàjí, gàjí àfà. Ẹ lọ gbà. Ọlọ́bàjẹ́. Ìjọ búburú jẹ́ ààrọ. Ẹ̀fọn mi lẹ́mi tí mo bá dé. Ẹjẹ́ kó rí wà borí ṣe wà yìí. Mi ò lè pára mi. Ẹ torí náà mo rí ṣe wà yí o. Ẹ wọ́n ṣe wọ́n bẹ̀tẹ̀ tẹ́bání trust. Ẹ bọ̀dá mi, ó bọ̀ irun wà lórí bọ̀dá mi náà. Ẹ ti gbà ìjọba, òun ò gbà. Òun ò gbà. Sàmà lè gbọ́n lájì. Ájì ká mi ló gbọ̀ngbọ́. Ọlọ́run yọ̀rọ̀ mi. Ọlọ́run fún mi. Yóò gbà kó dúró. Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.